I found a love for me. Darling, just dive right in and follow my lead. I found a girl, beautiful and sweet. Well, I never knew you were the someone waiting for me. 'Cause we were just kids when we fell in love, not knowing what it was. I will not give you up this time. Darling, just kiss me slow. Your heart is all I own, and in your eyes you're holding mine. Baby, I'm dancing in the dark, you between my arms, barefoot on the grass, listening to our favorite song. When you said you looked a mess, I whispered underneath my breath, but you heard it. Darling, you look perfect tonight. Well, I found a woman stronger than anyone I know. She shares my dreams. I hope that someday I'll share her home. I found a love to carry more than just my secrets, to carry love, to carry children of our own. We are still kids, but we're so in love, fighting against all odds. I know we'll be alright this time. Darling, just hold my hand, be my girl, I'll be your man. I see my future in your eyes. Baby, I'm dancing in the dark with you between my arms, barefoot on the grass, listening to our favorite song. When I saw you in that dress, looking so beautiful, I don't deserve this. Darling, you look perfect tonight. No, no, baby, I'm dancing in the dark with you between my arms. Like an angel in the morning, shooting star across the night. The most beautiful girl I've seen in all my life. Every second spent with you, it's like a day that starts brand new. Girl, I'm so amazed at all the things you do. Yes, I wanna build my whole world around you. So I promise you forever and for always. And girl, you are my sunshine, baby, don't you go away. I want me, all over me, already I love me. I will love you forever. I want me, all over me, already I love you. I will love you forever.
Yes, I wanna build my whole world around you. So I promise you forever and for always. Girl, you are my sunshine, baby. Don't you go away. Yeah, want me, all over me, already alive me. Say I will love you forever. Yeah, want me, all over me, already alive me. I will love you forever. My baby, my baby. You are my sunshine, my lover, my essence. There's no one like you. My baby, my baby. You are my sunshine, my lover, my essence. There's no one like you. You are me, all over me, already alive. Say I will love you forever. Olúwa ṣeun ẹ bá mi dìde lórí ẹsẹ̀ yìí ká lọ kó tó wọlé. Àti fẹ́ bẹ̀rẹ̀ nìyẹn àwa ti rẹ́dí o.
woman of light spirit. Again today for bringing us all here safely to this engagement program. Ẹ bá wa gbé kíní ìsókè àdúrà ránṣẹ́ DJ please. We want to say thank you to you, Father, our God, immortal, invisible, and the only wise God. We want to thank you, Lord, for preservation. Thank you, Lord. We want to say thank you again, O Lord, for this new year, that it has pleased you, our Father and our God, to bring us all safely into the new year. And Lord, that you have made this day a day that will go into the annals of the family, of the two families, and of our children. Father, we want to say thank you in the mighty name of Jesus. Lord, as this program progresses, we pray in the mighty name of Jesus that you will be here with us. Amen. That your presence will be here with us. Amen. In the mighty name of Jesus. Amen. Because we will not go without you. We will not proceed on this program without you. Amen. Father, we invite you, Lord, to be present in the mighty name of Jesus. Let the Holy Spirit superintend, O Lord, over this meeting in the mighty name of Jesus. Amen. Father, Lord, and will take all the glory. No one will share your glory with you. Because indeed you are our God. You are our Father. You are the ancient of days. Father, we want to say thank you. Blessed be your holy name. Lord, we say as we proceed, Father, Lord, we ask in the mighty name of Jesus that God everlasting, you will make it the hallmark of this program in the mighty name of Jesus. Amen. Thank you, King of Glory. Thank you, Lord. In Jesus' mighty name we have prayed. Amen. More anointing. Amen. Higher grace. Amen. In Jesus' mighty name. Amen. Ọmọ yìí yọ̀ ni mo ṣe wò yìí. Ẹ̀gbọ́n tí màmá sọ lẹ́nu. Ẹ̀yin ò lè gbọ́ ẹ̀mí mo lè gbé wọn. Màmá ní gbogbo ló ṣe fún mi. Sarah ló sọ bẹ́ẹ̀. Àsọ̀kẹ́ ẹ̀rọ kí ọlá ò lè gbọ́. Ó ní gbogbo ló ṣe fún mi. Kí ló fi ṣe? Mo máa sí o.
mi àbí bẹ́ẹ̀ kọ́ ní bẹ́ẹ̀ tẹ màá mi mo wá gbọ́ mo ṣáà ń gbọ́ ní oríṣiríṣi wá bọ́ àpò orí pé gbogbo ìlú yẹn gbogbo ìlú ayé papọ̀ gèlè bàbá papọ̀ nẹ́tíwọ̀kì yẹn kò sí ọkọ̀ tó kọ lura wọn mo wá bèrè pé ṣé kò sí wọ́n ní bèrè pé ṣé kò sí lásìkò yìí tó lè tú wa bá a ṣe ń sọ lọ́wọ́ báyìí níbi ọkọ̀ ní nàìjíríà kan wà lókè tí wà bẹ̀ ṣùgbọ́n lónìí èyí tẹ́ rí ìlú fúkẹ́tì ní bàbá mi níbi tí fúkẹ́tì yìí gbogbo ló ń jẹ tẹ́tí wọn fi fẹ́ kẹ́kẹ́ mọ̀ bọ́ ṣe fẹ́ ṣe tó àsìkò tí ẹ bá wá bá mi ṣàlàyé alága ẹjọ́ hallelujah gbogbo ẹbí mi bá mi gbọ́ wọlé sókè. We have these beautiful women and men of the light. Àwọn àtàdúgbò tí wọ́n kà jíjà gbogbo ọmọ wa lọ́nà gbogbo ọmọ ajé tí wọ́n bí ọ̀nà wọ̀nyí sókè. Ẹni àwa ẹbí àwa yàrá yọ hallelujah. Ọwọ́ tó wà lókè yẹn lágbára Ọlọ́run ní kan lẹ̀ mọ́. Ọwọ́ yẹn lágbára Ọlọ́run ẹ fi gbé ọmọbìnrin jó. Ẹ fi gbé ọmọbìnrin ọkùnrin jó. Tó wá dàsìkò ẹ̀yà ọmọ ìyá ọmọ tó kù lórúkọ Jésù kò ní ṣẹ́ ìlú wa. Ṣé wọ́n yẹn bẹ ṣe wá mú sọ̀kalẹ̀ yẹn bá mi jọ sínú àpò ayọ̀ yìí. Bẹ́ẹ̀ ṣe mo lọ inú àpò ayọ̀ yìí kẹ́ máa mọ lọ sí. Ẹ mú wọnú àpò ayọ̀ yìí máa kó wá lẹ̀. Wọ́n ní kí owó yẹn tó ti kúrò láti ibi tó wà. Ó wọnú àpò ìṣúra wa. Àmọ́ sọ pé láwẹ̀rẹ̀ bẹ́ẹ̀ o. Oh
àwọn akíwọ̀n wọn náà kì í kí ẹjọ́ kó wà wá yọ pípò tó lè jẹ́ lọ́wọ́ síbi tó kó màmá yóò lè dọ̀bá ní ọ̀pọ̀lẹ̀ fúnlẹ̀ àwọn sísí inú rẹ̀ máa bọ̀ ìwọ́n tó mọ̀ pé tó wọ́n fúnlẹ̀ àti ìdíje àti lọ́lẹ́ ti kéré fún ẹ láti gba ìdíje ní kó kúlẹ̀ o tó bá mọ̀ pé tó bá kúlẹ̀ wà lè dá díje fún ẹ̀ wọ́n ni kó wá kúlẹ̀ o praise up ọkùnrin tó bá gbásùn ọ̀yẹ́ wọn náà wá dọ̀bá lẹ̀ àwọn ẹgbẹ́ ìdíje fún àwọn praise the Lord praise the living Jesus. Jésù ló ṣe àbí kì í ṣe bẹ́ẹ̀ mà fún gbogbo ẹbí alágbẹ̀dẹ ta ló ṣe gbogbo ẹbí ẹjẹ́ fún ẹbí ta ló ṣe tó bá jẹ́ bẹ́ẹ̀ ní ká tó kí ẹni mẹ̀wẹ́ náà wà nù Jésù wẹ̀ mẹ̀wẹ́ náà wà Jésù wẹ̀ mẹ̀wẹ́ náà wà nù Jésù wẹ̀ mẹ̀wẹ́ náà gbọ́mọ́ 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 Jésù wẹ̀. Father and our God, we would like to say a big thank you. We'd like to thank you for how you have been gracious to both families. We thank you because today is a special day. The first Saturday in the month of January 2023. It has pleased you to bring us together as families. We worship and adore you in the name of Jesus. Amen. Father, we want to commit this occasion into your hands because you are the gracious God. You are the almighty God. Father, we pray in the name of Jesus, have your way in our midst in Jesus' name. Amen. Father, we take authority over every plan of the enemy concerning this wedding, concerning this marriage. Father, we rebuke, we destroy in the name of Jesus. Amen. We ask the Lord, your presence will be here mighty in our midst in Jesus' name. Amen. Father, we pray for the couple. We pray in the name of Jesus, we will bind them together in the name of Jesus. Amen. They will be fruitful in the name of Jesus. Amen. Whatsoever they lay their hands upon, it shall prosper in the name of Jesus. The Bible says, hear the voice of rejoicing
in the tabernacle of the righteous. We pray for both families, oh God, rejoicing will not cease in the name of Jesus. Greater joy, greater glory, greater blessing you will reveal in both families in Jesus' name. And Lord, as families come to rejoice with this family, we pray that, Lord, the song of rejoicing will not cease in their families in the name of Jesus. Lord, we ask, oh God, let your presence be mighty here. And let everyone that is here, let them be rejoicing in the name of Jesus. Lord, we ask, oh God, for both daddies and mothers, oh God, the mothers and the fathers. We pray your joy will not cease in the name of Jesus. We pray for both families that, Lord, your joy will not cease in the name of Jesus. Greater things you will do in the mighty name of Jesus. And therefore, Father, we will open this gathering in the name of the Father, in the name of the Son, and in the name of the Holy Spirit. Thank you, Father, Lord. For in Jesus' name we are praying. We want to show gratitude to God. We want to say thank you to the Lady of the Valley. The I am that I am, the Son of Virtues. Ọba tó tóbi tó tóbi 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 láyé ọ̀run lábíyèsí. Ọba arúgbó ọjọ́, àjàgbà mọ́sẹ̀gbá, gbanigbani lọ́jọ́ ogbó. Ìwọ tó bá ọ̀pẹ ọlọ́run ṣe lóore, gbani lọ́wọ́ ẹ̀ sókè. Kìsí, kò sí èèyàn tó wà bí tọ́lọ́run ò ṣe lóore wá. Wọ́n lẹ́ni tọ́lọ́run ò ṣe lóore wọ́n ní kò wá. Ṣé bẹ́ẹ̀ ni wọ́n mi? Màmá mi, màmá Jòlú, màmá Láyọ̀, Dickiness ni mo máa pè lẹ́nu bẹ́ẹ̀ ni mà. Àwọn women and women of the night wà bí àwọn náà ti endorse. Ṣé endorse ẹ̀ mà? Àṣẹ ti gbọ́, Bọ́lá àṣẹ ti gbọ́. Màmá mi, ẹ dìde lórí ìjọba ìbẹ̀ṣẹ̀. Ẹ jọ̀ọ́. Ẹ dìde. Lórúkọ Jésù wọ̀ ní fi ẹlòmí ṣe yín. Bàbá mi, ẹ máa dìde náà tẹ̀lé wọn. Dídá ṣe máa dìde tẹ̀lé wọ́n mi ní pé ẹ bọ́lá kí dáàdì dìde, dáàdì ẹ̀yìn ẹ dìde gbà yín. Ẹ dìde, dáàdì ní kẹ́yìn dìde, wọ́n ní kẹ́yìn dìde. Wọ́n ní kí dáàdì dìde. Olúwa ọmọ máa dá mi lọ́rùn. Èjò máa rí fún mi. Mọ́mí, dájú òní máìndì lẹ́yìn. Bàbá mi máa máìndì, kẹ́ ẹ̀ máìndì. Ó yà kó dájú máìndì o, ó yà kó dájú máìndì o. Ìyáwó máìndì, dájú máìndì o, ayẹlẹ o. Ẹni èèyàn tó fẹ́ bá wà mí kó di mọ́kọ ẹ̀. Ẹjọ́ máa ṣọpẹ́ yìí. Ìwọ́n tó bá mọ́kọ ẹ wá, tó bá ṣọpẹ́ ló wà lẹ́gbẹ̀ẹ́ ìwọ náà di mọ́. Ẹjọ́ bá mi gbé màmá mi dìde, màmá mi alágbẹ̀dẹ àti bàbá mi alágbẹ̀dẹ. Ìṣe náà dà bọ́ bá wà mọ́jà. Wọ́n máa ń dìbò sí ẹni ìjà ńlá. Mo bá lè yàn ọmọ ẹ̀ máa jà. Ìfẹ́ ọlọ́run kí ló ṣẹlẹ̀? Ìkọ́nù wọn lọ́wọ́ fẹ́lẹ̀ ọmọ mi. Ọlọ́run ò fẹ́ bá àwọn ọ̀rẹ́ mi kò ní ṣe ẹ̀ṣẹ̀ wọn. Ó ní kí ló dé? Ó ní wọ́n rí ìrùfín. Wọ́n náà rí ẹbí yẹ. Ó ní bí mo ṣe wọ̀. Ó ní bàbá òun kò bàbá rẹ̀. Wọ́n sì bẹ́ẹ̀ ní kúlọ̀ tọ́ to that president of that nation. Tí bàbá wọn sọ fún president bí ọ̀gbọ̀dọ̀ jáde ní kò ní jáde ní lóòótọ́ ní bàbá ṣe é lóòótọ́. Nígbà tí kẹta máa dáhùn, wọ́n ní kí ló dáhùn lóòótọ́ àdé mọ́mí. Ó ní bàbá sọ pé bàbá aláwọ̀ ni. Ó ní bàbá gbọ́dọ̀ lókèdè lè yọ̀ ní ọ̀pá àtẹ̀jú àgbọ̀dọ̀. Ó ṣe dá sọ bẹ́ẹ̀ báyà pé mo tọ́ mo fẹ́ wọ ọdún lẹ́nu padà. Èmi ò lóògùn o, babaláwo má bá mi yé ìlú ìlú. Mo lọ́rùn àti ìdáni máa já. Àmì ìwé ẹ̀mí kí ló sọ? Ó ní my father is bigger than all their fathers. Ó ní àṣẹ father. Ẹ̀mẹ́ta ló fọwọ́ sọ ní my father. Ẹ bá mi sọ bẹ́ẹ̀. My father, Ó tún ní my father. my father, Ó tún ní my father. my father. Ó ní the one who ran out the shaking of the Lord. Ó ní the lily of the valley. Ó ní ọba sáyé lọ. Ó ní ọba wíwá ìyẹ̀wò. Ọba sọ̀rọ̀ máa ṣàṣàlẹ̀. Ọba tó lè jí. Ọba tó lè fún. Ọba tó lè pa. Wọ́n ṣe sọ bẹ́ẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ wọn bá ní ìyẹ̀wò bá ní ayé rà. Ẹ sọ pé lọ́dọ̀ ọ̀run. Òfìlà tó bá láì lára òfin tó máa ní lọ́jọ́ ìlú. Àtúnyẹ aláìsàn ọ̀ṣẹ́ alákùnrin tó wà láàrin. Ọba mi alákẹ́ ìwúrà kò ní alákẹ́ ìwúrò. Àtúnyẹ táwọ̀
Temitope alágbẹ̀dẹ kan tó lè wà ní ìwà ìlọ́jọ́ sí ní mọ́nà sí láti ẹjọ́ kù ẹ ṣe mo nípa ẹ bá mi fún wọn láti ẹ̀wọ̀. Ní pápá àpá ẹ̀jọ́ àwọn tó kù bá mi ní máa dárúkọ wọn nípa jíjẹ àwọn dárúkọ fún wọn ní pápá àpá ẹ̀jọ̀ bá mi jíjẹ wọ́n mi. The pastor of the family, please, I have a first one.
the Lord. This is Ogumoku, sister, your sister. Ọmọ ya dùn ní gbogbo àwọn àbúrò kan tó ń gbèdé lórí ẹsẹ̀ ní ẹ̀jọ́. Ọmọ ya dùn ní o. Gbogbo àwọn àbúrò kan máa ń bá wọn ní lórí nínú ọmọ ya dùn ní. Gbogbo àwọn tí mo ti pè yí ní kọ̀ọ̀kan. Ẹ máa rẹ́ ní sàṣẹ́rì gbogbo wa lá ní ọ́fíìsì wa o. Bàbá mi àti màmá mi Adésínà rí dáàdì ẹjọ́ kù ní ẹjọ́ kù. Ẹjọ́ àwọn ni bàbá àti màmá tó bí ọkọ ìyàwó. Ẹ jẹ́ kí ẹ bá mi kí gbogbo àwọn tó wà lójú gbogbo àwọn kúkúrú iwájú wa gbogbo ọlá ìpọ́tàǹtì ẹjọ́. Bọ̀dé tó yóò sí àkókò ní pápá àgbàmú ní ẹjọ́ dárúkọ fún wa bá ṣe jẹ́ sí ìjókòó àti ẹjọ́ nígbà tó wà ní oṣù. Orúkọ mi ni Mrs. Tunke Falade, ìlọ́bílé. Wọ́n ní ìlú tó ti kàwé ní Nàìjíríà ní Ondo State níbẹ̀ ni wọ́n sọ fún wa wọ́n ní àwọn ní mọ́jà kò sí bàbá ọkọ ẹ̀ṣẹ́ láti gbọ́ bẹ́sì. ìyá ọkọ sí Bàbá ọkọ ìyá ọkọ. Láti wá náà ni àbúrò bàbá ọkọ ni wọ́n ti dárúkọ wa fún wa ẹ̀ṣẹ́ ọ̀hún. Ayọ̀ ìyá dákẹ́. Gbogbo àwọn tí a jókòó lẹ́yìn báyìí, àbúrò ìyá ọkọ ni wá, ìyàbá lórí. Wọ́n ti dárúkọ ọkọ àti pàpẹ́ kò wá lọ́kùnrin mọ́ ẹ̀ṣẹ́. Pàṣẹ tẹ̀síwájú lọ́kọ̀ ìyàwó ti ìyàwó ti wà ní ilé kí wọ́n bá wa mú ọkọ ìyàwó wọlé pápá. Ẹjọ́ ṣé wọ́n ti wá ń ta ìyàwó ti wá ń ta. Ẹ̀yin àgbẹ̀ ẹja bá mi ọmọ ọmọ wọlé bí sọ́kọ̀ ìyàwó wà á wọlé ní pápá. Pápá kan ni wọ́n ṣe fẹ́rẹ̀ bá ọkọ ìyàwó wọ́n ṣàbá àkàlẹ̀ dúró bẹ̀. Kí wọ́n tó máa mú ọkọ ìyàwó bọ̀. Ṣé àwọn ọmọ ti lọ́kọ̀ ìyàwó wá àní lọ́sùn ní ìmọ̀ àwọn pàtàkì àwọn ṣì ń dúró dè wọ́n náà ní. Wọ́n tó rí àti hẹ́sì ni wọ́n mi wọ́n tó dé. Ọmọ àlè èèyàn Yorùbá sọ pé lọ́kọ̀ pọ̀ sí ju eré bàbá tó bí lọ́mọ. Ẹ jọ̀ọ́, ṣé ọmọ Ìjẹ̀bú wà ń bí? Orí ìdí ìbéèrè tí mo wọ́n pọ̀ bí. Nítorí Ìjẹ̀bú tó wà níbí ẹjọ́ pé bá kọ̀ọ̀kan ṣẹ̀rọ ajé ọkọ̀ ìyàwó tó máa dé nítorí pé mi ò rẹ̀ ẹjọ́ tó ẹ̀ àti ní mọ́ṣúárì àwa celebrate ni. Ìjẹ̀bú bẹ̀rẹ̀ láti Ṣómólú. Láti Ṣómólú dé Bàrígà. Bẹ́ẹ̀ni, láti Bàrígà dé ti Ọjọ́ta. Ó kò bẹ̀rẹ̀ ó dé kò tú ó darí. Òtú ọmọ orí mú. Bẹ́ẹ̀ni, ó kò bẹ̀rẹ̀ ó dé mọ̀ta ó darí. Bẹ́ẹ̀ni, ó dé mọ̀ta ìmọ̀ta àyáyó. Bẹ́ẹ̀ni, ó kò bẹ̀rẹ̀ ó dé ṣẹ̀kọ́ ó darí. Bẹ́ẹ̀ni, ó yá ẹ̀wẹ̀ sóò. Ẹ̀wẹ̀ sóò. Bí a mi ṣe lóde tó kúrò lọ́sẹ̀ náà. Ọ̀làlẹ̀ ẹ̀wẹ̀ sóò. Kékeré Ìjẹ̀bú owó ni owó ni àwọn Ìjẹ̀bú owó ni. Owó lọ́wọ́ lọ́wọ́ àbàjẹ̀bù lélẹ̀ ọmọ rẹ̀. Àbàjẹ̀bù lélẹ̀ ọmọ rẹ̀. Àbàjẹ̀bù lélẹ̀ ọmọ rẹ̀. His Royal Majesty Ogunbayo, Bàbá mi Mùtàwí Ọlárẹ̀wájú. Sọ́kà ni mo wà lórí ẹ̀ o. Sọ́kà ni mo wà. Sọ́kà ni mo tẹ̀ sọ́kà. Sọ́kà ni mo wà lórí o. Nítorí mo sọ fún ọjọ́ ìwà sábà mo wá sọ wípé ẹ̀yẹ́ kí n pàdé àwọn olóyè. Gbogbo ọ̀run bẹ́ẹ̀ lọ́wọ́ Ṣé wọ́n ń sẹ́kọ̀ọ́
ìyàwó mórí ẹ mórí àwọn ọ̀rẹ́ ẹ̀ náà. Torí ọlọ́run ẹ̀ èèyàn kì í jojú mẹ́ra àwọn ìyàwó lẹ́jà lẹ́yìn.
torí tó bá rí bẹ́ẹ̀ ọmọ tó túmọ̀ sí wọn bẹ́ẹ̀ ò ní pọ̀ sí ẹ lókun ọjọ́ Jésù. Mọ́mí ìgbà ni wọ́n ní kí ìbéèrè lọ́wọ́ pé níbo ló wà tèmi tó bá bẹ̀. Ẹ tó sọ̀rọ̀ wọ́n ní níbo ló wà. Ó wà sí dáhùn. Ó nílé bàbá òun. Ẹ bá mi ṣe aláǹtẹ̀wọ̀. Wọ́n ní bẹ́ẹ̀ kọ́ wọn ni. Wọ́n wá ní kí ìbéèrè lọ́wọ́ ẹ pé níbi tó wà yìí, wọ́n ní ṣó wà physically fit. Ẹ tún náwó. Ẹ̀rẹ́ yàn tó dúró ṣàṣàṣà bẹ́ẹ̀ ni ṣó wà physically fit. Sábẹ́ yẹn ti ṣó wọn. Bóyá ṣó lè. Wọ́n ní kí wọ́n bèrè lọ́wọ́ ìpè ṣó wà spiritually fit. Ó wà spiritually fit. Yes. Pẹ̀lú fún wa lórí ọgbà kan péré. Ẹ ṣe àyọkẹ́. Olúwa o. Wọ́n ní mo ṣe wà physically fit ẹ̀ wọ́n ní wọ́n fẹ́ mọ̀ ẹ̀yọ́ ní ọkọ̀ ìyàwó kọ́lé sí wọn pé ọ̀rẹ́ ẹ̀ láì sẹ́yìn kí ẹ fẹ́ sí wọn. Action to be ọ̀la wa ẹ̀jọ̀. Ọkọ̀ ìyàwó níwájú gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ lẹ́yìn. Out. Ọkọ̀ ìyàwó fẹ́ wọ́n méjì lókè, ọwọ́ ẹ̀ méjèèjì lókè. Your two hands up and the front please. That's two hands up. Whatever you do, ọ̀sẹ̀ yìí náà máa ṣe é ní. Ọwọ́ tẹ fi kálí àyẹ̀wò ní ẹ̀kọ́ sókè. Ṣé ẹni pọ́pọ́ yẹn kò yá wá? Ó pẹ́ síbẹ̀, olówó lọ́wọ́, wọ́n ní kó o tán ẹ̀yìn ẹ̀, wọ́n fẹ́ wọ ẹ̀yìn ẹ̀, wọ́n sì lọ́jọ́ iwájú ẹ̀, wọ́n tún fẹ́ wọ ọjọ́ ẹ̀yìn ẹ̀, lọ́jọ́ iwájú ẹ̀, wọ́n ní kẹ́ ẹ̀yìn ẹ̀, ṣe ní kó o lọ́lẹ̀ ẹ̀yìn ọ̀la yẹn, ó pẹ́ síbẹ̀. Ó wá ní kó yí padà bó ṣe wà yẹn. Láti ní kí n béèrè lọ́wọ́ yìí pé kí lọ́jọ́ ọ̀tún wọ́n ní ẹ̀yẹ ẹran iṣẹ́ àtẹ̀yẹ ẹran iṣẹ́ wo. Wọ́n ní lónìí, wọ́n ní o máa rí ẹ̀kọ́ ra nìyí. Níbalẹ̀ fún ẹ tí wọ́n kí ni àwọn ọmọ náà pè ní ọmọ abúlé ṣòwò ọmọ abúlé ṣòwò ọmọ abúlé ṣòwò. Ìgbà tó kọ̀ wá ṣe ní pé kọ́ mọ́kúta any side ló bá wọ ọ̀rọ̀ choice. Wọ́n ní kò jù. Tó bá ṣe jù yẹn, ibi tó bá kọlẹ̀ sí ọbẹ̀ wọn ni wọ́n fún ẹni. Ọkùnrin àti ìṣòro ọ̀rẹ́ ṣe ní sọ́dọ̀ tó sùn bí wọ́n ṣe é. Àìsí ìdọ̀bálẹ̀ ẹ̀kọ́ tó fẹ́ bí kò wá náà lórí kó ló fẹ́ kábà ẹgbẹ́ náà gbà. Ọgbọ́n wọn lè fún ẹnílẹ̀ lọ́fẹ̀ẹ́ wọ́n tún fẹ́ ṣe sí ọ̀pọ̀ lọ́jọ́ ọ̀tún ìṣúlẹ̀ tí wọ́n fún ẹni ló máa ṣe sí ọ̀pọ̀. Nílé lọ́sẹ̀ lọ́jọ́ ọ̀tún ní sí ọ̀pọ̀ kí ló náà ṣe ẹgbẹ̀rún ìyàwó rẹ̀ òun wọn náà. Ó ní 5 million. Bẹ́ẹ̀ ni, ká ló sọ bẹ́ẹ̀ sọ́dọ̀ sí ìwé ọkọ̀ ìyàwó mi. Mo tó 5 million. Bí èlò ni màá mi? Lè ju bí owó díẹ̀ lọ. Bí èlò owó tó ní iye àbùkù kan. Owó tó ní iye àbùkù kan. Owó síta fún ọ. Owó tí ó lọ bọ̀ wọ́n ńláńlá ṣàgbéyẹ̀. Bébà ṣàgbéyẹ̀. Owó tí ó fẹ́ lè fi bébà báyìí. Owó tí ó lọ bọ̀ wọ́n rárá. Ní orí ti bẹ̀rẹ̀ rẹ̀. Torí ilé fi ayé ta wà yìí. A ní ìlà oòrùn. A ní ìwọ̀ oòrùn. A ní gúúsù. A ní àríwá. Bẹ́ẹ̀ ni ìlú wa balẹ̀ sí. Ní àgbáyé ìlú balẹ̀ sí Nàìjíríà. Wà á kọ́lé síbẹ̀. Wà á lọ́sọ̀ láti. Wà á wọ́n kẹ̀sí lébẹ̀. For years. Wà á wá sọ́wọ́ wá sọ́wọ́ fún ẹni. Tó bá rí pẹ̀lú ọjọ́ tòní owó ilẹ̀ yẹn lè fẹ́ gbà owó sí ọ̀fẹ́. Jọ orí mẹ́rẹ̀ẹ̀rin gbogbo thousands of naira ní kọ̀ọ̀kan lórí mẹ́rẹ̀ẹ̀rin lọ́jọ́ náà wà á máa kú sílẹ̀. Tó bá sọ pé ẹjọ́ gbogbo ẹbí Ajésúmọ̀ bí ṣàwàmí. Àwàmí mà. Gbogbo ọmọ Balógun ṣàwàmí. Àwàmí wọ́n bọ̀. Ó ti sọ pápẹ́tẹ́ kó má ṣe gbà bọ́dé fún mi. Ó máa ti balẹ̀ sọ̀rọ̀ ilẹ̀ kọ́rọ̀ olú.
mẹ́jẹ̀ẹ̀jọ denomination tí a ná ní Nàìjíríà. Ọmọdé tí ìsìnkú ló ṣe rà lórúkọ Jésù ọmọ ọmọ ìdánwò lórúkọ Jésù kò ní fún ọmọ kò tó rí ọmọ. $100 ẹ̀yin ọ̀rẹ́ àti ìkọyàwó $100 bá mi wò. Gbogbo denomination yẹn ti pé ṣé ẹ̀rẹ́ ìyàwó wà mẹ́ ta ni bàbá wa wọ́n lọ́wọ́ ni títí dà sí ìwé ìwà ìṣirò Nàìjíríà ni torí pé kí ni ìran ìṣirò Nàìjíríà ọ̀ṣọ́jú àwọn awọ́lọ́wọ́ ni wọ́n lórúkọ Jésù ní Nàìjíríà wà lù lọ́rẹ́ láti Nàìjíríà wà lù lọ́rẹ́ 200 500 máa kó papọ̀ nítorí pé wọ́n fẹ́ pé ọkọ̀ àwọn ọkọ̀ àwọn ọ̀sẹ̀ tó wọ́n ti lọ wọ́n ní $500 wọ́n ní kọ̀ọ̀kan ní $200 ṣe fún sísẹ̀ bẹ́ẹ̀ yàwó ní wọ́n ní lọ́dà bá fi kó fẹ́ lórúkọ Jésù ti ọ̀rọ̀ ìṣe bẹ́ẹ̀ tí ó fẹ́ bí fọ̀ sí ẹ $1,000 owó tó dà sí Nàìjíríà tá a lọ ní $1 wà nìyẹn owó yìí wọ́n bá pẹ̀lú ilé ọ̀gbìn àná wọ́n bá pẹ̀lú ilé yìí láàrin àwọn ọ̀rẹ́ ẹgbẹ̀lẹ́ lọ́wọ́ sí orúkọ Jésù wọ́n ṣe é lọ́wọ́ fún àwọn owó jáde ní orílẹ̀ òṣèré Jésù ìwà wa. Ṣé kí ẹ̀kọ́ abáyẹ̀kúrò kí ọkọ ìyàwó kọ́dọ̀ balẹ̀ lẹ́ǹkan? Ọkọ ìyàwó ìjọbalẹ̀. Ìjọbalẹ̀ ni máa ń dé ọjọ́ lọ́wọ́. Ẹ̀mí mímọ́ bóyá kò fẹ́lẹ́ gbogbo ọ̀rẹ́ fẹ́lẹ́ pẹ̀lẹ́ ẹ bá mi wọ́n sí ẹgbàdúrà. Ẹ̀jẹ̀ bá súre fọ́kọ ìyàwó. Ẹni tó a bí tó fún. Everybody here stretch out your hands towards the floor. Ẹ máa lọ wá sí ẹ máa súre fún ọ. Ẹ máa súre fún ọ. Ọjọ́ wọlé pẹ̀pẹ̀ fún ìyàwó lẹ́sẹ̀ nígbà lọ́dún ọ̀bẹ sílẹ̀. Ẹ̀yin onílù ẹ̀ má distract fún ẹjọ́. Ọmọ aláǹdọ̀ láì láì ní. Ẹṣẹ́ ṣe gbàgbọ́ yóò máa máa pẹ́ sí. Orí bẹ̀ ó ṣẹ bẹ́ẹ̀. Jésù agbára wa. Àmín. Ọkọ ìyàwó. Rise and shine. Ìdílé pápá. Ìjọbalẹ̀ kejì wà gbogbo ẹbí alágbẹ̀dẹ. Àwọn uncles, àwọn aunties, friends, relations, kíkọ̀ kan lọ ní orúkọ ti bàbá. Àti ní ti ọmọ, àti ní ti ẹ̀mí mímọ́. Ó yá dọ̀bálẹ̀ ọkọ ìyàwó. Ẹ ṣàdúrà fún lẹ́ẹ̀kan sí. Ìjẹ bá ṣe ń sọ fún bẹ́ẹ̀ ló ṣe máa rí sí àtàwọn ọmọ nínú. Ẹ fi tọkọtọkọ gbàdúrà náà. Gbogbo ẹbí ẹ bá wa gbàdúrà fún ọkọ ìyàwó nílé ìyàwó ilé bàbá. Ẹni wo ayé àtún lára. Ẹlọ́pàá balẹ̀ sí àti tọ́pẹ́ wọnú ilé ẹ̀yìn máa mọ̀ sí rere. Ìjọba nínú iṣẹ́ ní gbogbo ọ̀nà ẹ̀ á mọ̀ sí rere. Ẹni lásìkò tó wọnú ilé ẹ̀yìn. Ẹni tó abíjó fún. Ẹláyọ̀ abáyọ̀ fún. Ẹlọ́pàá máa balẹ̀ sí. Ẹni gbogbo ọlọ́run á túbọ̀ fún lórí ayé wọn. Orí bẹ́ẹ̀ ó ṣẹ bẹ́ẹ̀ lórúkọ Jésù agbára wa. Àmín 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 lórúkọ Jésù agbára ṣáìn. Ìkẹta wa lọ́dọ̀ ń lé yín. Praise the Lord. Deaconess Síríkà Sarah Àkọ́kẹ́ Àyọ̀ká Ọlọ́nipẹ̀kun Iyèléjì rẹ̀ ọmọ Ìjẹ̀bú Ìṣọ̀yìn ọmọ dòdò. Ó sọ pé dábì mi. Òkè òbí mi tàbí mi sáyé ọmọ mi lọ́dún ìgbàlá àwọn ọjọ́ mi ṣe. Orúkọ Jésù ìdádúrà tí kò gbà fún mi. Mọ́mí ooo. Just to praise our God, rise and shine for the light has come. Temitope Akinyẹle ẹsẹ̀ dáadé àti mọ́mí. Ọjọ́ kò sọ, David láyé. Akinyẹle. I love you. Embrace your mom. Akinyẹle was so special. Mom is so special. Only that is not special. And that's how we must say, we are a family and so on. How we are not to learn. How we are to see mama. Akinyẹle won't teach me. What do we say in mom? I know. Tell me what happened.
ọlọ́run olùdó rẹ̀ wọ́n tún fọ ẹ̀fọ́ ẹni bó ṣe ń lọ nílẹ̀ yìí lórúkọ Jésù máa ń bá yọ̀ wọ̀ ní nígbà tí wọ́n dúró wọn lórúkọ Jésù àlàáfíà ni yóò máa jẹ́ ilé tó kú sílẹ̀ wá tún sílẹ̀ nínú òní sáàrù ibi tó tún lọ tó dé bẹ̀rẹ̀ náà ní túlá lórúkọ Jésù àwọn ọlọ́run adájú lórí orí bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀ Jésù agbára wa orí bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù olúwa wa ẹ̀jẹ̀ yìí ní bèlè ìwà ní gbọ́gbọ́ sí pápá ìwọ náà ṣe ti dé kù ẹ sọ wípé lórúkọ Jésù wọn ní gbọ́gbọ́ sí kíkà ìkọ̀ sọ́rọ́ fún ìlẹ̀ lórúkọ Jésù wọn ní kíkà ìkọ̀ tó pẹ̀lẹ́ tọ́ba tó lé nígbà kí ikú oríire ni ẹ bá mi sọ pé ọ̀nà àyà yíyẹn ó mú ni lórúkọ Jésù ọmọ ọmọ ìláyà tiẹ̀ náà ẹ bá mi sọ fún pé lórúkọ Jésù kò ní bí àdúgbò ọmọ ẹni bó ṣe ń lọ yẹn àbí yé ló máa bí lórúkọ Jésù Kristi ábí méjì ábí mẹ́ta ábí mẹ́rin ábí márùn ábí fúlàní orí bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù olúwa wa ẹni ẹ̀yìn yẹn ẹ̀yìn tí yẹn fi wọ́n ni ó máa kọ́ ọmọ tiẹ̀ lórúkọ Jésù kò wá nípa ọkọ̀ padà sílẹ̀ o wàá bí wọn yẹn wàá wò ni ọlọ́run kò fẹ́ wá yọ̀ wá yanjú wájú ẹ̀ tiẹ̀ náà orí bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀ Jésù olúwa wa.